ẹ̀yin ará mi ẹ káàárọ̀ o ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ìyálẹ̀ta ẹ kú pé mò ń bá yín àlàáfíà ni màmá bá yín o àní dínkù lágbára Jésù. Èmi náà tún ní o, èmi ní èèyàn yín, aládùúgbò yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùmí Lawal. Ó tún ní ká ké sí wa ní o, ká tún fi ikùn lukùn, ká tún yára wa ní brain. Ẹ̀yin ará mi, ọ̀túnla ni ó máa pé ọdún méjì tí bàbá tí pain, bàbá tí trouble, bàbá tí terrible, tí genocide, tí depression, Ahmed Bola Tinubu, the president of the Republic of Nigeria. Irọ́ là ń pa fúnra wa nílùú yẹn, kò sí ìlú kankan mọ́. Mo dẹ̀ ń gbàdúrà sí Ọlọ́run bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣe ń gbà kí Ọlọ́run kó bá wa túká, kó bá wa fọ́ bá ṣe fẹ́ kó fọ́. Bó bá pín sọ́nà mẹ́fà ní déédéé wa ló ṣe káwa ṣáà ti lọ kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀. Ẹ̀yin ará mi, ẹ wo láti ìgbà tí bàbá T-Pain Bọ́lá Ahmed Tinubu, bàbá tí gbogbo ayé ń kọ tí terrible tí dìsì tí dàtì yàgàyàgà yàmàyàmá, kò gbọ́ o. Ọlẹ́yìn lè dàgbà kó má ní làákàyè, èèyàn lè dàgbà kó má ní ròrí, kó má ní rònú, kó má yíwà padà, kó jẹ́ pé tèmi nìkan ìyìn tí mo fẹ́ ṣe yẹn nìkan òun ló make sense. Bàbá Tinubu ò rórí o, wọn ò rí tí àwọn ọmọ Yorùbá rò o. Arákùnrin kan ọmọ Haúsá ó wà, mi ò mọ̀ bẹ́ẹ̀ Amẹ́ríkà ló wà but it's abroad. Ó gbóhùn sókè, ó lọ sílé, ó ti wá sílé o. Nígbà tó rí àwọn 15 million alimajiri all over spread across the north. Ó lóun bá àwọn èèyàn sọ pé òun fẹ́ kọ́ orphanage fún wọn, kóun máa kọ́ wọn ní IT, kóun fún wọn lóríṣiríṣi ẹ̀kọ́ so that wọ́n á lè compete pẹ̀lú àwọn ọmọ Ghana, àwọn ọmọ South Africa, àwọn náà lè máa fọwọ́ sọ̀yà pé àwọn ṣoríire. Ó lọ sọ pé irọ́ ni kò lè ever ṣẹlẹ̀ àyàfi tí kọ́kọ́ Islamic religion, àfi Islamic religion ni ọ̀nkọ́ Islamic religion. Ṣé ẹ̀yin ará mi, Islamic religion ló kọ́ AK-47 tó gbé dání tó ní kó máa fi pa àwọn èèyàn? Ṣé Islamic religion ló fún wọn ní knowledge yẹn? Àbí kì í ṣe àwọn engineer tó ń kọ́pù lọ ẹ̀pọ̀ náà sọ́ọ̀dì? Wọ́n fẹ́ máa lo bọ́ǹbù láti fi pa àwọn èèyàn káàkiri. Ṣé Islamic religion, torí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ẹ rí nǹkan tó ń ṣe àwọn Fúlàní àtàwùsá yìí pé wọn ò gbádùn, ẹ fẹ́ dúró sínú wọn Nàìjíríà yìí, wọn Nàìjíríà tọ́lọ́run lóhun ti pín tí gbogbo yín lè sórí kankan bíi máṣíìnì yíbò tẹ́lẹ̀ ẹ̀ ní lọ pé orí wọn Nàìjíríà yìí lẹ́yìn fẹ́ kú sí. Àwọn kan ò dẹ̀ sọ pé ká má kú síbẹ̀, àwa fẹ́ lọ ní ṣùgbọ́n ẹ fẹ́ ká lọ, ẹ fẹ́ dé wa mọ́lẹ̀. Ẹ̀yin olówó Yorùbá, ẹ̀yin ọlọ́lá Yorùbá, èmi ń pariwo tó fún yín. Tí ẹ bá lọ́rùn yìí máa wọ́ ọ̀rọ̀ tálíkà nìkan ló máa wọ́ sí, irọ́ lẹ́pa o. Àdúrà tó yẹ kẹ́ máa gbà ní pé Olúwa kó má jẹ́ pé the next person tí Fúlàní máa gbé tó máa ṣe mistake tó máa pa, tó máa ṣe mistake tó máa gé lọ́rùn, ọ̀ tó máa mistake tó máa jẹ́ plẹ́nì bọ̀, àwọn ẹbí mi, àwọn ará mi, àbọ́mọ mi, àbí ìyàwó mi ló máa wà ń bẹ̀. Ṣé ẹ̀rọ débẹ̀ yẹn ni? Abẹ́rò pé wà invincible ni? Ṣé gọ́ọ̀sì lẹ́gbẹ̀rẹ̀ ayé ni tẹ́kọ̀ lè disappear anyhow? Adé ń bá yín sọ ní kúkúrú, à ń bá yín sọ ní lọ́gbọ̀n. Ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́, ẹlẹ́ẹ̀fẹ́ gbà. Orí wọn Nàìjíríà yìí ṣáá, wọn Nàìjíríà tó ti fọ́mọ yín lórí. Náà Nàìjíríà tí àwọn ẹbí yín, àwọn ará yín tí wọn ò lówó bíi ti yín tó lè jẹun lẹ́ẹ̀mejì kan yó. Wọn Nàìjíríà láti bí ọdún kẹjọ tí Buhari ti wà ń bẹ̀, tí bàbá T-Pain tún gbé dání, ìlú ò rọgbọ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá, ìlú ò rọgbọ o. Èmi ń pariwo tó ẹ láriwo obìnrin yìí pọ́ sọ́mù nìkan ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, mo lẹ́bí, mo lára, mo lọ́mọ mọ́. Wọ́n fẹ́ wá jókòó sílẹ̀ Yorùbá, ẹ gbà wá láyé o. Ẹ̀yin lẹ́lẹ́ wá sẹ́yìn odi pẹ̀lú orí burúkú tẹ̀ ń ṣe o. Mr. T-Pain, bàbá Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdó, ọmọ olódòrin, body long lion. Ẹ jẹ́ lion, ẹ lágbára lórí àwọn Fúlàní tó fẹ́ sọ Nàìjíríà di ayérémọ́ yín lórí. Gbogbo ayé, ẹ̀yin ará mi, gbogbo ayé ló ń ṣàdúrà fún Ibrahim Traore, ọmọ Mùsùlùmí náà mà ní. Ọmọ Mùsùlùmí náà mà ní. Traore máa ń fight àwọn jẹ́ àdìsí tó lóun ò ní gbà. Wọ́n fẹ́ ba ìlú wọn jẹ́.
bàbá Tinubu ẹ máa dìde pé wọ́n fẹ́ bà yín lórúkọ jẹ́, orúkọ yín gan ti bàjẹ́, orúkọ tó ya yín tó tà fún yín ti bàjẹ́, ẹ̀yin fún ara yín ti bàjẹ́. Ẹ tún wá pàdé àpòpọ̀ pẹ̀lú Buhari, ẹgbẹ́ Boko Haram wọlé, ṣẹ́rí ń sìn yìí o, ẹ̀yin tẹ́ fẹ́ bà tènìyàn jẹ́, ṣẹ́rí pọ́lọ́ nǹkan ti ń bà tiyín jẹ́. Good luck Jonathan ẹ fẹ́ bà administration ẹ̀ jẹ́, ẹ wo àbọ̀ ẹ wo bìrìbìrì ẹ̀ lórí yín bàbá Tinubu. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, àwọn ọmọ Nàìjíríà ò fọmù bí Nàìjíríà ọmọ ènìyàn mọ́ o. Bàbá Tinubu on your watch bàbá Tinubu. Fúlàní ń pa ọmọ kékeré, ó ń fìdí ajá pẹ̀lú ọmọ òkókó. Bàbá Tinubu ẹ wá jókòó ní ayé yín da, ayé burúkú ni o. Ẹ lórí yín da, orí burúkú ni o, orí burúkú ògùn òṣì ni o. Ní ìtẹ̀dẹ̀ ń bá lọ yìí kò sẹ́ni tó fàdúrà ràn yín lọ́wọ́ mọ́ o. Tẹ́ bá fẹ́ kọ́ ẹ gbọ́, tẹ́ bá fẹ́ kẹ́ gbà, kò sí ẹnikẹ́ni tí ó ń fi àdúrà ràn yín lọ́wọ́ mọ́ bàbá Tinubu. Èpè ló ń gbé yín ṣẹ́ tọmọtọmọ, ṣé ń tẹ́ fẹ́ nìyẹn? Èpè àwọn kan lè máa mú yín, àwọn kan wà ó tán lọ́lẹ́ ẹlẹ́lẹ́yìn òkè ni wọ́n, tán bá fún yín ní 6, 2 àmú yín bẹ̀ bàbá Tinubu, 2 àmú yín bẹ̀ o. Nítorí pé mọ́kùnmọ̀kún rádaràdà rédèrèdè tó ń ṣẹlẹ̀ lórí ilé-èdè yẹn, tó bá jẹ́ pé láàrin oṣù 6 tẹ́wọ́ níbẹ̀ lẹ ti gádà àwọn ọ̀jọ̀gbọ́n yín, àwọn tó pera wọn ní SAN, gbogbo wọn lọ surround yín, àwọn imbeciles náà wà ń bẹ̀, àwọn morons náà wà ń bẹ̀, àwọn oníjẹkújẹ. Ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni bàbá Afebabalola ilé pé sàwáwù ni yín, ẹ lè bèrè advice, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà like tó intimidate, tó encapsulate àwọn ọmọ ilẹ̀ Yorùbá. But ẹ bá bí advice tẹ forí korí, wọ́n á sòótọ́ fún yín pẹ̀lú òrọ̀gbọ́. Ìlú òrọ̀gbọ́ bàbá Tinubu, ìlú òrọ̀gbọ́ tí bẹ́ẹ̀ni, ìlú òrọ̀gbọ́ ọmọlọ́dọ̀ dẹ, ọmọlọ́dọ̀ orin nìyẹn. Ẹ ń fi fọ́ wa lórí, ẹ gbàdálé Fúlàní lọ́wọ́ kó máa pa wá, ẹ wá lórí nìyẹn. Ẹnu mi gbà o, orí burúkú nìyẹn o, orí burúkú nìyẹn. Wọ́n wá sẹ́ni kankan sí mi, wọ́n ní tẹ́ ti ṣe láàrin ọdún 2, wọ́n juxtapose ẹ̀ pẹ̀lú ohun tí Ibrahim Traore tó ṣe ní ọdún 2 àti oṣù 5. Bàbá Tinubu, Traore gbàjọba militarily ní September 2022, ó máa pé ọdún 3 ní September October yìí. Bàbá Tinubu, Traore ti ní car, wọ́n ti develop electric car. Bàbá Tinubu ẹ̀ máa bá rò, instead ìyẹn 100% tàrífù lẹ́gbẹ́lé. Àbẹ́ lọ ní tàrífù tá à ń sọ àwọn ọmọ Nàìjíríà tó ń bá ra mọ́tò àlòkù. Burkina Faso nílẹ̀ ńlẹ̀ ń bí báyìí wọ́n ti ń ṣe mọ́tò. Burkina Faso ti ní industry fún tomato. Gbogbo vegetables tá ń jẹ láyé ní Burkina Faso ti ń gbìn, nítorí pé Ibrahim Traore ó nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀, kò fẹ́ wà politically correct. Ó mọ̀ pé tí ò bá sí oúnjẹ, àwọn èèyàn máa kú pẹ́pẹ́pẹ́ ni, kò ní sí agbára láti ṣiṣẹ́ mi. Ó dá oko fún àwọn aráàlú ẹ̀. Fúlàní wà ń lú yẹn o, ṣùgbọ́n Fúlàní ò pamọ́ o. Ó ti jẹ́ pé àwọn jihadists wà ń bẹ̀, ó ń bá wọn fà. Àwọn olórí burúkú wọ́n ṣẹ̀ṣẹ̀ pa 200 ṣùgbọ́n kò dẹ́kẹ́. Bàbá Tinubu, wọ́n ní contribution yín in the last 2 years. Ẹ ra new plane 150 billion. Ẹ ra new yacht, ẹ fi 22 million. Kí VP yín fi kọ́lé, ẹ fún 5 million kó fi tútẹ̀ kó ṣe. Ẹ ra mọ́tò fáwọn judiciary kán lè máa bá yín mess up gbogbo ohun tó bá ṣẹlẹ̀, kán máa gbábi fáláre, kán máa gbáre fẹ́lẹ́bi. Ẹ ra mọ́tò fáwọn senator, àwọn ọmọ Nàìjíríà ò rówó jẹun, wọ́n ní sí ẹ lọ, kò sí kankan nú ẹ̀ tó ṣe fi yangàn. Ní Burkina Faso, títì tó ń tẹ́ for the past 63 years tó ti gba independence, only 3,000 hectares or acres làwọn olórí burúkú French ló bá wọn tẹ́. Ibrahim Traore ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ́ títì, ó dẹ̀ ti sọ pé 5,000 every year ó fẹ́ tẹ́ títì 5,000 acres àbí hectares of land nílùú ẹ̀. Bàbá Tinubu ẹ̀ tún títì ṣe, ẹ̀ tún títì wá ṣe. Coastal tẹ́lẹ̀ ráyè máa gbé gbogbo nǹkan fẹ́ gbé,
tí ò ní sí disturbance lẹ́ ń túnṣe. Ẹ wá láyé yín dá. Ẹ ló lórí orí yín dá. Èmi wá fún yín ní answer pé lórí burúkú nìyẹn o. Orí burúkú nìyẹn o. Ìyẹn ń ṣoríire lọ́rùn yín o. Bàbá Tinubu, ọ̀túnla ló máa pé 2 years. Tẹ́ gorí àpèrè yìí. Ṣùgbọ́n mi á sọ pé ọ̀túnla ló máa pé 10 years. Tẹ́ gorí àpèrè. Torí pé kíni? Ó ṣe kíni olùlẹ̀. Ó ṣe kíni olùlẹ̀. Ó ṣe kẹta olùlẹ̀. Ẹ̀yin lẹ gbé wọlé o. So accessory nìyí before and after the fact tí Bàbá Buhari olóòbù ṣán ọmọ Niger amukumẹ́kọ̀ àgbà òṣì ẹ̀yin lẹ gbé wọlé. Ṣùgbọ́n ẹ gbé wọlé lásán torí pé lójú àánú ẹ ti strategize pé tó bá ti ṣe tán ẹ̀yin lẹ máa bọ́ ọbẹ̀ ẹ ti mọ̀ bẹ́ ṣe máa tóra yín ẹ ti wá bọ́ ọbẹ̀ ìlú òrọ̀gbọ́ ẹ ti bọ́ ọbẹ̀ Bàbá Tinubu ìlú òrọ̀gbọ́ eku òkè bí eku o ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá àwọn ọmọ aládé àwọn ọmọ olóye àwọn ọmọ onílàákàyè fọhùn bí ọmọ ènìyàn mọ́ o. Kẹ wá jẹ́ ká lọ kẹpin tí ẹ bá fẹ́ wá sílẹ̀ bàbá ńlá bàbá yín ẹ bá wọn Fúlàní lọ ṣe bí àwọn tẹ sopọ̀ náà nìyẹn àwọn tẹ bá ṣe májẹ̀mú nìyẹn ẹ bá wọn lọ àní ẹ má bá wọn lọ ẹ jẹ́ káwa máa kórìíre wa àlùbáríkà tó wà lára wa ẹ má wéèsì wa dànù Bàbá Tinubu o ọmọ olódòdó ẹ má wéèsì ẹ̀mí wa ẹ yé ṣẹ̀mí wa légbodò bá ṣe ń ké làwọn ará Benue ń ké ní Just Plateau ń ké ní Ìròmí ń ké Bàbá Tinubu o àpèrè yín ò dá o àpèrè yín ò dá àpèrè yín ò sunwọ̀n àwọn gbogbo ọmọ ayé ló ń ṣépè fún yín ó ń ṣépè fún yín tọmọtọmọ àwọn tó ń jẹ lábẹ́ yín tó ń kì sí àsì yín wọ́n á máa purọ́ fún yín but àtúbọ̀tún àwọn náà ò lè dá because àwọn là ń pè ní accessory before and after the fact. Wọ́n mọ̀ pé ìlú ọ̀dá wọ́n mọ̀ pé Nàìjíríà ti fọ́ empire ẹ̀. Nigeria is a sinking Titanic ship ó máa sink tẹ́ bá fẹ́ kẹ́ fi plaster dé tẹ́ bá fẹ́ kẹ́ fokùn so Olúwa lóhun ti fọ́ ó dẹ̀ ti fọ́ náà nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi ẹ má jẹ́ ká sundasun para o kò sí oríire kankan tó máa jáde lábẹ́ bàbá T-Pain yìí báwọn ọmọ youth service ṣe sọ pé tí terrible tá bá gbóhùn sókè tá bá fẹ́ sọ̀rọ̀ ẹni treason ọmọ àlẹ́ yín gbà tó jẹ́ treason kí ló ṣe tẹgbẹ́ nàdẹ́ kò dìde kì í ṣe pé fi bá Abacha fa wàhálà ni nígbà tá ní pé agbára yóò ka mọ́ ẹ sá lọ bọ̀tẹ́ sọ ẹgbóhùn sókè 20 ọdún ẹ̀yin kan ti sọ̀rọ̀ 20 ọdún sẹ́yìn pé ẹ believe in one Nigeria kí ló wá mú ọmọ àlẹ́ yín kí ló mú olórí burúkú yín wá decide sí pé àfi tẹ́ bá jókòó ọdún 7 sórí àpèrè tẹ́ wà ó lè ọ̀kánjúwà àìnítẹ́lọ́rùn àìníbẹ̀rù Ọlọ́run àìnífẹ́ ènìyàn òun ló jẹ́ kẹ́ máa ṣe gbogbo orí burúkú tẹ́ ń ṣe ẹ wá ti arrogate so much power so much authority síra yín tẹ́ believe pé you are unconquerable you are invincible and you can get away with blue murder èmi ọmọ mi sọ pé irọ́ lẹ pa irọ́ tó jìnnà sóòótọ́ ni Bàbá Tinubu àṣepamọ́. Okay, because I'm addressing my people and I'm an indigenous Yoruba, I love to speak in my language. What I'm saying, my subscribers, is that our president, I've seen the precedent that the country is not veering in the right way. He decided, he convinced himself that when he gets to the presidency of Nigeria, things are going to be better. But if you're a Nigerian, take a kaleidoscope view of what is happening in our space called Nigeria. Nigeria is not any better than the 14th century country. There is no drinking water, no clear water. There are no good roads. There are no schools for children. And if there are, they are paying through the nose. And some families, some parents cannot afford to come up with that school fees. Therefore, the children are sitting at home. In a certain region in Nigeria called the North, there are 15 million uneducated children that should be in school. Neither the governor or even the president does anything about it. They don't care. And because these children
who are not educated, the only thing they know is to beg in the streets. And they're not only doing it in the north. We call them the Almajiris. All they want these children to learn is about Islam, jihadists. So that jihad tells these children that they can kill those that are not Muslims. But these same children, by the time they are 16, 17, they've given them AK-47 guns to start killing people. And you call that a nation, a country? My people, that is not a country, because we have several nations embedded under the amalgamated Nigeria. Amalgamated in the sense that people did not agree to be one country, but they were forced, manipulated, and then they were amalgamated. Signed a treaty, a manipulative treaty of 100 years, which expired 11 years ago, and they have not revisited it. It has not been revisited to find out whether people still want to be together. They are enforcing people to be together. Do you force a married couple who says they're no longer in love to be together? No. And that is why there is something called divorce. That is why there's something called separation, if you're no longer enjoying the company of one another. So why can't people with different languages, different cultures, different traditions, different moral ethos, different philosophical perspective, different political ideology, why can't we be apart and can still be friends? But the wicked rulers, the despots, the totalitarians, the narcissists in the country, and the dictator leadership, they do not want people to have their freedom. They do not want people to have their self-determination. And that is why the country is not moving. It's not going anywhere. We are stagnated in every sense of the word. Nigeria is not moving anywhere. Graduates have no jobs in Nigeria. Farmers are being killed on a daily basis. And yet, the so-called president of Nigeria, Bola Ahmed Tinubu, refused to do something about it. We are in 2025. The next election is going to be 2027. This man is already spending billions to proclaim himself for the next election. When there's no food, people are jumping into the lagoon. Why? They are hungry. They are hungry. They are hungry. People are hungry. They are hungry and crying and dying, and they are in pain. They are in pain because they have no means of survival, no means of subsistence. Some have lost their fathers in the farms. Some have lost their mother through rape. And I tell you, whether you believe it or not, there is genocide. There is genocide going on in Nigeria. The Bebe people says, they claim that the Fulanis, the insurgents, the Boko Haram, the Iswat, the Lakuwaras have almost decimated the whole community. 64 communities now have been taken over by these insurgents, and they've renamed it. They have renamed every community they captured. So I don't know why any one of you would think you should be comfortable in that kind of environment. I am not comfortable there. And I'm not even there now. But from the news and what you see online will make you shock. You will shock when you see some of these videos where Fulani are slaughtering people's neck, where Fulani is feeding a dog with children. Newborn babies are being fed to the dogs, and you call that a country. Where in the world do you feed your dogs with human bodies? Only in Nigeria is possible. Only in Nigeria with useless, senseless, and wicked leaders, and they're not leaders. They are ruling the people by force. Stealing elections, rigging elections, stealing our money right here and there. Using all kinds of means to loot the country dry. Borrowing, knowing fully well they will not be able to pay it in their lifetime. That is the country we're in now. The country of no elevation, no promotion, no sanitization, no peace. There is no peace in Nigeria except the peace of the graveyard. Those who are dead, they must be enjoying their sleep. But those that are still alive
are dying slowly, dying out of fear, insecurity. And the so-called president of Nigeria, Mr. Bola Ahmed Tinubu, the president of the amalgamated, embedded nations of Nigeria. Because Nigeria is not a country. It's a conglomerate of nations. Igbo, Yoruba, Hausa, Edo, Akwa Ibom, Kanuri, and all the rest of that, with different languages. How can one country have as many as 15 to 20 languages and you call that, and there's not one of them being spoken? We are all speaking the language of the colonialists. Are we still a colony to Britain? Answer me. You moronic imbeciles calling yourself leaders. Is English our language? Is that Nigerian language? You forensic idiots. And you want us to sit under the British because you are their dogs. You are their lackeys. You are their ass kissers. And they're going to use you and they're going to kill you. They are going to kill you eventually if you ever get back. I want to get out of the contraption you put yourself. So, ẹ̀yin mi, mo sọ Ìgbò díẹ̀ nítorí pé èèyàn kan fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Bàbá Tinubu kì í ṣọ̀rẹ́ Yorùbá o. Ẹni tó bá ti ń bá ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, ọ̀tá yín ni o. Bàbá Tinubu ò rí nǹkan kan tó wrong nínú kókó lọ sí north àtọ̀hún àtọmọ àlè tó gbé dání. Ọmọ àlè allegedly tán lójúkú ló bí tó fẹ́ gbé Lagos State lé lọ́wọ́ ní 2027. Ojú yín máa já o. Tẹ́ bá tún jáde ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ tún jáde tẹ́lẹ̀ fẹ́ fọ́bọ̀tì fún bàbá yín Tinubu, ayé yín fẹ́ pohùn dání o. Àtúbọ̀tún yín lẹ́ ń sọ sínú odò. Tẹ́ bá tún jáde tó bá jẹ́ ọmọ ògidì ọmọ Yorùbá níyìn, ọmọ ọkọ ọmọ Yorùbá níyìn, ó yẹ kẹ́ jókòó sílẹ̀ yìí kẹ́ máa fọwọ́ lẹ́rán ni kọ́ máa ṣayé wọn báṣubàṣu dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé kọ́ ọmọ mi nínú yín máa jáde, wọ́n máa fàǹkárá tọ̀ yín, wọ́n máa fún yín 2,000 naira when you are worth 5 billion. Àwọn ọmọ Saudi, each one of them, wọ́n worth 4 million. Àwa gbèsè over 600,000 ní kọ̀ọ̀kan ní wá jẹ káàdì bá wọn pín owó yìí. Ṣé rí pé we dey play o. Mo sọ fún yín kì í ṣe ní kì í ṣàná pé a láti dira láti múra gbogbo ohun tá a bá ní, whatever we have, we must use it to defend our territorial integrity. We need to use it to defend our own environment. Our forefathers' land must be protected at all costs. Níjà kò burú o. Ẹ jẹ́ ká gbé ọlẹ́rọ̀ nù yẹn. Ká máa wo bí Fúlàní ṣe máa bá wa dín. Ẹ fẹ́ jà. Ní òkín jẹ́ kéèyàn gbóyè oyè ilé bàbá ẹ̀. Fúlàní á pa. Don't be silly saying ẹ̀yin tẹ́ prepare. Ẹ̀yin tẹ́lẹ̀ kò sí nǹkan kan, ẹ jẹ́ ká bá wọn ṣe. Akọ̀dà ni wọ́n, òpùrọ́ ni wọ́n, olóòórùn ni wọ́n. Wọn ò kàwé tó wa. Àwọn tó kàwé tó wa ló ń pa wá bí ẹni tó ń pẹ́ di ẹyẹ o. Ẹ lè ṣì jókòó. Àjókòó à ń ṣe pátí. Àjókòó à ń tèkùrọ̀. Èmi inú wa ta dákẹ́ ta ní kò kàn wá. Ẹkún ẹ̀yìn ọ̀la òun la fi ń pamọ́ o. Ẹ̀yin tẹ́ dákẹ́ ta ní kò kàn yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbé páànù mi ẹkún dání because Fúlàní á pa bótobóto. Tá a bá dákẹ́ tí wọ́n bá wa dákẹ́, a silent mouth bí ṣe gbọ́ is a closed destiny o. Tá a bá gbóhùn sókè ká dìde ká jápá ká jẹ́sẹ̀, bó tẹ̀ jẹ́ pé bàbá Tinubu lẹ́sẹ̀ nìkan la mọ̀ jù, ẹ jẹ́ ká dùn kí gbogbo ayé gbọ́ pé bàbá Tinubu àti Buhari àwọn ló gbé Boko Haram wọlé wá bá wa o, àwọn ló ń fikú yọ̀ wá o. Tí a bá gbóhùn sókè tá a pa pínrín jẹ, Fúlàní á fi lé wa, àfiṣe lè súyà. Ẹgbọ́n tí mo wí fún yín, tá a bá dìde ká pariwo ká jọsẹ̀ mọ́lẹ̀ ká pariwo kí gbogbo ayé bá wa dá sí, Fúlàní máa fi orílẹ̀-èdè Yorùbá á sọ di súyà village. Tọ́mọ máa tọ̀ tọ́mọ máa yàgbẹ́ káàkiri, àlìmájìrì ló máa fi ní gbogbo ilẹ̀ yín, 50 million ló wà lọ́dọ̀ wọn. By the time tọ́ bá wa kanlẹ̀ tán, there will be 50 million almajiris in Nigeria. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn
50 million Nigerians and more than that. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Tó bá jẹ́ n tẹ́ fẹ́ nìyẹn, ẹ káwọ́ gbẹnu kẹ́ má sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́mi bá sọ̀rọ̀ tèmi, mo mọ̀ pé àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń kọ́lẹ̀ sínú ìwé mi pé àti gbọ́n tó sọ. Mo ń sọ tèmi. Tá a bá dìde ká ṣàyà gbangba ní gbalẹ̀ wa o. Tá a bá dìde Ọlọ́run agbárùkù tì wá o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mi ò nídìí láti parọ́ fún yín. Amẹ́ríkà ti sú mi, mo fẹ́ wá lù mí. Ṣùgbọ́n kò sọ hospital. Gbogbo oògùn tí mo ń gbà l'Amẹ́ríkà ọ̀fẹ́ ni. Tí n bá calculate ẹ̀ lóṣù, ó lé ní half a million. Ó lé ní 500,000 oògùn tí mo ń mú. Torí tí n bá ní kí n jókòó, kí n máa tẹ̀bà tí lọ́rùn fún yín, ẹ̀yin gan ẹ̀rù abáyìn. Àtàbẹ́rẹ́ àtògùn tí mo ń gbà lóṣù, ó lé ní half a million. Ṣé First Bank sọ half a million fún mi lóṣù? 15,000 ni mo ń gbà o ẹ̀yin ará. Mo ti retire First Bank ó ti lé ní 27 years. Tí n bá pa owó yẹn pọ̀ kò tó 3 million. Oṣù mẹ́ta ni máa fi ra oògùn. Kọ́lọ́jọ́ tó dé bọ́ta mi. Ṣé ní ta fẹ́ jókòó sí nìyẹn? Kò sọ hospital táláboyún máa ti bímọ pẹ̀lú rọrùn. Tí ò bá lówó, ó máa kú pẹ̀lú oyún nú ni. Ó ti ṣẹlẹ̀. Àwọn world statisticians, wọ́n tún wá ní kékeré lárí yẹn. Tó máa fi di 27 to 30. Ebi apá. Ọmọ Nàìjíríà máa ṣubú lójú títì. Dying of starvation. Ṣé n kẹfẹ́ nìyẹn? Kẹ máa rán àwọn ọmọ yín àbáwọn ará yín kọ́ máa wó lulẹ̀ kọ́ máa ṣubú nítorí pé kò sóúnjẹ. Kí ló dé tí kò sóúnjẹ Nàìjíríà? Àwọn olórí burúkú Fúlàní ò jẹ́ káwọn àgbẹ̀ wá lọ sóko. Bàbá Tinubu wọ́n gbẹnu rọ̀. Wọ́n tún dá business ilẹ̀ fún Fúlàní. Ṣé Fúlàní wá stop láti máa lọ sínú oko lóko? Bàbá oníkòmọ́kòtò ajẹlójú ilé ajẹlójú àlejò. Ẹ̀yin àti Ọbásanjọ́ Ọlọ́run package ìyá yín. Tẹ́ bá rò pé máa lọ láláì jẹ igba irọ́ lẹ́pa. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́. Mi ò tiẹ̀ sọ tàwọn Ìgbò, mi ò sọ tàwọn Haúsá. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́ tẹ́ mọ̀ tẹ́ rí ẹ sì sọ pé àwọn Fúlàní. Bàbá Ọbásanjọ́ ẹni tó bá kú drop ẹ̀jẹ̀ kan lára yín. Nàìjíríà máa dúró ni. Èmi náà dẹ̀ mọ̀ pé mí ni. Ṣùgbọ́n bógo ṣe jẹ́ tọlọ́run. Fúlàní ló máa pa yín o. Mi ìmọ̀ mọ́ ṣe máa ṣe. But at the end of the day, Fúlàní lè máa bá lọ. Mo lè mọ̀ pé kò má tà sí yín mọ́. Torí ẹni bí ni, ẹni ìkà ni, ẹni ègbé ni. Ẹlẹ́ṣẹ̀ yóò wá ní, kò wá ní lọ. Láì má gbà pàṣọ tó tọ́ sí. Ẹ máa jẹ bàbá ńlá yà bàbá Ọbásanjọ́. Ìgbà tí wọ́n ti mọ̀ pé abracadabra lẹ́ ń ṣe. You are not a truthful leader. Wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ pè yín leader. You are a ruler. Respect culture yín gan. Lọ́mọ Yorùbá ní ẹ̀ ń pariwo máwọn ọba yín. Kán jókòó, kán dìde, kán jókòó. Who does that? Ẹ̀yin àgbà òṣì. Àgbà kàsányàn. Ọmọ àlẹ́ ní bàbá Ọbásanjọ́. Mo rò pé bold enough. You call yourself a brigadier general. You have no balls. Ní spunk. Wọ́n ti ń debate. Wọ́n ti ń allege. Ìpè Joseph Oyèjẹ́kọ̀ ní bàbá yín. Ọmọ àlẹ́ yín ò lè bẹ́ tẹ̀sí yín jáde kan ní yes. Oyèjẹ́kọ̀. Joseph Oyèjẹ́kọ̀ ọlọ́pàá of Anambra ní bàbá mi. Ọmọ àlẹ́ yín. Orí èjìká ọmọ Yorùbá lẹ fẹ́ dúró sí. Tẹ fẹ́ máa gbóyè. Ọlọ́run máa yí ìdànù mọ́ yín lórí ni. Torí apànìyàn ẹ̀dá ni. Tẹ́ ẹ̀ bá jẹ́ lórí burúkú àgbà òṣì. Ẹ̀yin ń gbé kìnìún sínú ilé. Ẹ wá lẹ ní zoo láàrin ìlú. A ní wèrè lẹ́yìn tẹ́ pé ra yín ní lídà Yorùbá yìí ṣe. Ọmọ bá ó ṣì tẹ́ pa. Ẹ ti bò mọ́lẹ̀. Ṣé tún ti mẹ́lòmíì? Ẹ ṣáà ń fi wá rúbọ ṣá. Àwọn sacrifices tí gbogbo yín ṣe kò ní rúbọ fún yín. Kò ní rúbọ. Tẹ́ bá fẹ́ kẹ́ mú first born yín kẹ́ fi rúbọ. Olúwa ò ní gbà. Ẹ ti léṣù ẹni èṣù ní èṣù náà ló máa parí yín. Ẹ fẹ́ bá Fúlàní ṣe. Tsunami máa kàn yín. Tsunami Fúlàní. Ó máa jẹ dọ́dọ̀ yín, ó máa ṣàn délé yín. Àtẹ̀yìn àti bàbá Tinubu. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ ti rúgí oyin. Ó kó ẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Ẹ̀yin ò fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà nísinmi. Ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá lọ. Ẹ fẹ́ kí Ìgbò lọ. Ẹ ti Nnamdi mọ́lé. Ẹ gbé Sunday sẹ́yìn odi. Ẹ wá lẹ fẹ́ rọrùn lù. Olóòótọ́ ìlú òun lò ṣìkà yín. Ẹ máa jẹ mọ́yànmọ́yàn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ máa jẹ mọ́nàmọ́nà nínú ẹgbàá. Mi ìbá yín gbèrò pé kẹ́ repent o.
ẹ má repent tá bá pàrokò fún ẹlẹ́ṣẹ̀ ipe Ọlọ́run adarí tí Ọlọ́run ò fẹ́ then ìdájọ́ ń bọ̀ lórí yín Mr. T Pain, Mr. T Trouble, Mr. T Chaos, Mr. T Genocide. Ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ bí gbogbo náà. Ẹ jẹ́ n sọ nǹkan t'Ọlọ́run sọ fún mi nínú Luke chapter 22 verse 36. Àti nínú Exodus chapter 22 verses 22 to 24. Ọlọ́run ní ẹ̀yin tí ẹ ń fi ebi, fìtínọ́tì, wàhálà bá ayé àwọn ọmọ mẹ̀kúnnù jẹ́. Tí ẹ ń dá àwọn alágbónù, tí ẹ jẹ́ kán rí jẹ, tí ẹ jẹ́ kán rí mú, tí ẹ jẹ́ kán fàyà balẹ̀ ṣe lé ayé wọn. Ọlọ́run ní tó bá ké sí ohùn wọn á dá wọn lóhùn o. Ó sọ bẹ́ẹ̀. Bàbá T Pain, àbí agbátẹgbé sílé, Kristẹni ni, ẹni kò ṣí fún yín, á sọ fún yín bó ṣe jẹ́. Ọlọ́run ní tó bá ké sí ohùn, ìbínú gbígbóná wọn á dìde sí yín. Tó bá wá dìde sí yín nìyẹn o. Kí ló máa ṣe fún yín? Ọlọ́run ló wọ́n á pa yín. Ṣẹ́gbọ́n tí mo wí, Ọlọ́run ló wọ́n á pa yín. Tóun bá pa yín, ẹ má rò pé àwọn ìyàwó yín máa ké o. Ọlọ́run mọ̀ pé àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́ ẹ ti fẹ́ méjì mẹ́ta. Ọlọ́run ní tóun bá pa yín tán, òun á pa àwọn ìyàwó yín. Torí náà ẹ má rò pé máa rẹ́ni tó máa sunkún fún yín. Àwọn aráàlú ò ní sunkún, a máa fi èpè máa ránṣẹ́ sí yín ní sáré ni. Ó tún wá ní tóun bá pa àwọn ìyàwó yín tán, he will kill you, kill your children. Ọlọ́run á tún pa àwọn ọmọ yín. Nítorí náà gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń pa, tẹ́ rò pé máa get away with it. I say you dey play. Tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ tán, tó bá pa àwọn ọmọ yín, á pa ìyàwó yín náà. Bí àwọn concubines yín, àwọn girlfriends yín, wọ́n lè máa délédé. But àwọn ọmọ yín àti ìyàwó yín, Ọlọ́run ló máa pa wọ́n ni, torí pé apànìyàn lẹ́yìn náà. Wọ́n dẹ̀ sílẹ̀ tó bá pààyàn, pípa la máa pa òun náà. So bàbá Ọbásanjọ́, gbogbo pípa tẹ́ ṣe nígbà tẹ́yìn náà jẹ́ president, àti tẹ́ ti ń ṣe lọ́wọ́, àti tẹ́ ń gbìmọ̀, àti tẹ́ yìí kan ṣe bàbá T Pain, T Trouble, T Terrible, T Chaos, T Calamity. Ọlọ́run bọ̀ o, mò ń bọ̀ Ọlọ́run kò yá lógún ọdún, bọ̀ tó ń bọ̀. Àná bótó sí yín lára, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, etí yín mélòó? Méjì ni. Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ ni, ẹ jẹ́ kọ́rọ̀ mi wọ̀ yín létí. Ẹ lọ dira Ọlọ́run bá ṣe fún yín. Fúlàní ń bọ̀, kò yẹ ká bẹ̀rù, ó yẹ kó sọ pé tó bá bí pọ̀n rí wọn kó máa bọ̀ ni. N tó bá máa gbà lá máa fún. Ó ti dójú ẹ̀. Ọmọlúwàbí ni wá o. Ṣùgbọ́n àwa náà máa gba ojú ẹkùn dání, a máa gbé tiwa fẹ́kùn. Wọ́n respect ọmọlúwàbí yín o. Wọ́n fẹ́ cut wa down, he wants down. Wọ́n ṣe ń gé igi tó ń gé ẹdìyẹ. Ṣé bá ṣe fẹ́ nìyẹn? Kí ẹ̀dá kan sọ pé òun lágbára lórí yín. Not only pé ó lé yín kò lórí ilẹ̀ yín, ó tún pa yín lé lórí. Ẹ wá fẹ́ gbẹ́nu rọ̀. Beat me, I slap you. It's not a sin lọ́dọ̀ Ọlọ́run o. Beat me, I slap you. Kò ń ṣẹ̀ṣẹ̀. Tá a bá dé ọ̀dọ̀ bàbá God, gbogbo wa máa ṣàlàyé bá ṣe ṣe lé ayé wa sí. Ẹ jẹ́ kí T Pain máa ṣe tiẹ̀. Ẹ jẹ́ káwa náà múra. Ká múra fún ìjàngbàdì tó ń bọ̀. Because ẹ bá lẹ́ẹ̀ ní ìjà. Ẹlẹ́ẹ̀fẹ́ báyàwó àsùpá sùn. Tásùpá bá wá báyàwó ti yín sùn. Ṣé máa gẹnu kalẹ̀? Ṣé máa gẹnu kalẹ̀? Ẹ máa wòran. Ibi tọ́rọ̀ wà ní. Ẹ̀yin ará mi ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀. Ó tún ní kínkín yín ni o. Kínkín yín. Ẹkú kunra. Ẹkú fọmọ ènìyàn ṣe. Olúwa dì yín mú. Ẹ ní ṣubú dànù. A máa délẹ̀ lérí yẹn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n lọ láti Egypt. Wọ́n gba inú omi òkúpa kọjá, omi òkú pupa. Wọ́n gbà kọjá, Ọlọ́run la omi òkúpa fún wọn. Wọ́n rìn lórí símẹ́ǹtì. Ísírẹ́lì náà lẹ́rìn yẹn o. Táwọn ọmọ Ìsìlámì tó máa kọjú sí wọn, wọ́n jọ ń bára wọn fa ni. Wọ́n sunkún. Yes, wọ́n mọ̀ pé apanimáyọ̀dà làwọn jihadis. Gbogbo wọn ti torí ẹ̀ kan sùn kàkà kan má rori. So nítorí náà mo sọ fún yín, with the power of God, yes, sharing gbogbo pẹ̀lú authority ọ̀run, tọ́lọ́ mi kì í sọ̀rọ̀ jáde kí ẹ ṣẹ́gun. Ẹ get ready, ẹ yẹ bẹ̀rù Fúlàní. Wọ́n má dada ní àdá lórúkọ. Ẹ sọ fún mi kó kó àdá sínú àyà wọn. Kó bẹ̀rẹ̀ sí ní para wọn. Àṣẹ wà lẹ́nu yín ọmọ Yorùbá. Ẹ pàṣẹ. Ó wà ní ẹ pàṣẹ fún AK-47 ọmọ Fúlàní. Ìkẹjà International Airport. 2 minutes drive ní sí airport. 24 hours flight ló wà ńbẹ̀. Gbogbo nǹkan
ló wà ńbẹ̀. Ẹ lè lo 1 month, ẹ lè lo 2 months, ẹ lè lo 3 months. Àwọn òṣìṣẹ́ security tó tight dáadáa ó wà ńbẹ̀. Kódà Alhaji Oríyọmí gan bá wa ń polówó ẹ̀. Àwọn gan dé bẹ́ẹ̀. Wọ́n rí bíbẹ̀ ìṣeré, wọ́n kà màmá. Àwọn àtàwọn ọmọọṣẹ́ wọn lẹ̀ wò nínú àwọn fídíòs yẹn. So fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Or kẹ́ mú phone number wọn nínú fídíò yẹn kẹ́ ṣáà sọ fún pé láti ọ̀dọ̀ Lady K. Tẹ́ bá ti ní látọ̀dọ̀ Lady K, àbùṣebùṣe. Ojú òní tiwa o. Ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹni tẹ́ fẹ́ lọ lé fọ́dún, àbí tẹ́ fẹ́ lọ lé fọ́lùdé, àbí fẹ́ ní títẹ́ wọ́n apartment tẹ́ máa dúró sí. Their money is not much, very cheap price. And that apartment, when you get there, ẹ ní rí yàtọ̀ síbẹ̀ pẹ̀lú ìlú òyìnbó tẹ́ ti ń bọ̀. Ojú òní tiwa ẹ ṣeun gan. Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa show. The baby of Yoruba nation alpha. Ṣé ti rí 1 or 2 things ní mú nínú program tẹ́ wò yìí. Ẹ wá ra earring. Ẹ wo àwọn nínú ara ìfà ọjà. Ó wà ńlẹ̀. New one wà ńlẹ̀. Iléyá promo, earring lẹ́ ń wò yìí. Iléyá promo ni. Iléyá promo, ẹ wo bó ṣe fine. Ẹ wo bó ṣe mú yes. Iléyá promo. Iléyá promo. Iléyá promo. Èmi Lady K promo. Lady K Ìfẹ́ Olúwa show promo. The baby of Yoruba nation promo. Ẹ wo. Ṣé ti rí earring nìyẹn. Ó yá now. Earring and pendants. Ẹ wo bó ṣe bold. Ẹ wo bó ṣe tóbi. Ẹ wo bó ṣe yọ bí ọjọ́. Ẹ tún wẹlé. Ẹ tún gbà ike wò. Confirm ni. Apá àti òṣì. Apá àti wèrè. Apá àti òṣì, apá àti wèrè. Ẹ wo bí. Ó mú yes dákú. Ẹ tún wò yìí. Ẹ tún wẹlé náà. Ó mú yes. Ẹ tún wẹlé. Earring and pendant lélẹ̀ náà. Ṣé ti rí. Ó mú yes. Ẹ má bínú pé ẹnu mi jó fele mi fẹ́ kí fídíò yẹn gùn jù ni. So ẹnu yẹn máa ṣe kí ni wọ́n máa fast ni. Ṣé ti rí. Ṣé ti rí earring yẹn tẹ́ bá gbọ́. Ó pariwo dákú. Ó mọ̀mọ́ pa. Ó mú wọn. Ó wọ̀jú. Àwọn set of chain. Chain and pendant and earring. Set consume. Tẹ́ bá gbọ́ gold lélẹ̀. Àwọn gold lélẹ̀ yóò há o. Ele yàtọ̀ sáwọn whole asset. Ẹ̀yin náà wò. Ẹ gbé sórí native kẹ́ wá lọ party. Ẹrù lẹ lò. Wọ́n máa jí yín wò ni. Confirm ni apá àti òṣì. Ó kún bí lóríṣiríṣi designer. Tẹ́ bá fẹ́ tó ló wà. Lóríṣiríṣi ni. Set lélẹ̀ náà. Ìfẹ́ kí fídíò yẹn gùn mo ṣe rush bẹ́ẹ̀ yẹn o. Ẹ bá mi máa share. Ẹ bá mi share. Ìfẹ́ kó gùn rárá. Ẹ tún wẹlé náà. Ẹ tún wò. Yíwa lẹ́ni kò sí nǹkan. Ó mú yes dákú. Ẹ bá ṣe fẹ́ wọ́n sí. Lóríṣiríṣi. Bí tún wà o. Ó pọ̀. Mélòó la fẹ́ display. Àkàkà tán ni. A lè ká tán. Bákan náà ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdè, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ back to sender. Òun náà wà ẹ wo gold yìí. Kẹ́ wá lò sórí native. Kẹ́ wá dry lórí native. Ẹ wò. Tẹ́ bá fẹ́ kó dúró báyìí gan, tẹ́ bá fẹ́ kó wálẹ̀ díẹ̀. Òun ni. Ó lè wálẹ̀ díẹ̀ but èmi like ẹ báyìí. Ó kó ọrùn, ó bold. Set ni, ó ní gbogbo complete ẹ ó wà. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdé, ọṣẹ awọ́rò, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ àrìnàkóre, ọṣẹ orí òjijì tó confirm. Ta ló sọ pé kò sọ lọ́run? Ta ló sọ wípé kò sí agbára nínú orúkọ Jésù? Ẹ gbàgbé wọ́n ṣẹlẹ̀. Ẹ lówó kẹ́ mọ̀ pé Jésù lọ́ba. Ẹ lówó kẹ́ mọ̀ pé yes Lady K kò máa forúkọ Jésù fọ́ lásán. Jésù ṣe kí ni? Ó ń dábìrà, ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Confirm ni. Confirm ni ẹni tí mo fakọ sí. Orúkọ Jésù ló máa yé mi dára. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù lẹ máa lò. Gbogbo yẹn máa ṣe kí ni? Ó máa wà káàbà tó máa wá bí gbà. Eléyìí sì pendant lélẹ̀. Mo ṣì máa fáwọn ṣẹ́rọ̀ yìí. Àwọn ṣẹ́ kan wà lóye pé a gbọ́dọ̀ polówó ẹ̀ lórí social media. Ẹyẹ pè secretly ni. Ẹ pè secretly. Ẹ wo cross pendant lélẹ̀. Ṣé ti rí? Pendant ló ti fẹ́ tán. Pendant oní cross. Chain telephone ló náà ó wà available. Ẹ pè mí ẹ wá rajà. Ẹ wo handchain lélẹ̀ silver colour. Ṣé ti rí? Ẹ pè mí kẹ́ wá rajà. Kí ló jẹ́ pé ogun kan halẹ̀ mọ́ yín níbo?
ẹ̀rí ẹ̀ríngì yìí ṣẹ́ ti rí ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ̀rí pé wọ́n ti rà tán ṣẹ́ ti rí just to etí kan nǹkan tó kù ni wọ́n ti rà tán bá sọ fún yín gbọ́jà mi ò dilẹ̀ ẹ wá rajà òun ni eléyìí náà tún kíní ẹ̀ ni mo ní ẹyọ kan ló ṣẹ́kù ẹyọ kan tó kù lè ṣẹ́ ti rí yẹ ríngì làwọn eléyìí fine jewelry ẹ lè fi káàkó òun ni pendant ẹ wá àwọn pendant yẹn àwọn eléyìí ò pariwo rárá ẹ̀kọ́ ra fi sọ́wọ́ ní ẹyọ kan ní let's go there òde yá òde ire òde alálùbáríkà ó kún bíbá mélòó la fẹ́ display mi ìfẹ́ kí ní ìgúnjù ó wà níbí lóríṣiríṣi yes àwọn iṣẹ́ tá à ń sọ àwọn nìyí àwọn iṣẹ́ ni àwọn bó bá jẹ́ àwọn kan fà múmu ó wà tó bá lè jẹ́ pé àwọn iṣẹ́ tẹ́lẹ̀ fi wẹ̀ fún ọ̀fà náà ni ó wà available tó dájú tó confam gàrà tó ṣùọ̀ ni orúkọ Jésù òun la fi ṣe kí ni la ṣe lè àwọn eléyìí confam o ẹ má fojú di o ó kéré lọ́jú ṣùgbọ́n àtàtò ìyọ́dún nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan ogun yẹn máa ṣe kí ni ó máa wá bí wọ́ sí òun ní gbogbo tó dẹ́rù báyìí tó halẹ̀ mọ́ yín yẹn òun nìyí aláàánú kíákíá yìí tẹ́ wá aláàánú kíákíá káláàánú ní kíákíá kó wá yín rí kó wá ṣàánú yín ó wà àwọn kan tẹ́ lè lò gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ olóore mi ó wà gbogbo bíkíbi tó lóore wa bá wà nílà òun níwò òun ní gúúsù àti àríwá ó máa wá wa kan wá fi ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́ àwọn kan tẹ́ lè ló wà bákan náà àwọn nǹkan ṣẹ́gun ṣẹ́rí nǹkan ṣẹ́gun ṣe pàtàkì ó ṣe kókó ó ṣe kí ni mo pè é mélòó tẹ̀ la fẹ́ display ó kún bí lóríṣiríṣi òun ni àrìnà kóore tí má ṣe lọ tí má ṣe bàbá kí má rìnà kóore ní gbogbo ọjọ́ ayé mi ìyẹn náà wà nǹkan tẹ́ máa lò fún gbogbo ẹkún bíbà yìí lóríṣiríṣi bákan náà dé làwọn pẹ́ẹ̀fù náà wà àwọn pẹ́ẹ̀fù tó ti ṣiṣẹ́ sí ṣólí michael ní àbí back to sender àbọ̀nà ọ̀la àbí 77 àbí miss paris àbí mercy ó kún bíbà yìí lóríṣiríṣi ni gbogbo àwọn pẹ́ẹ̀fù ńláńlá lóríṣiríṣi gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available lọ́dọ̀ mi ní Canada bí tó bá dẹ̀ jẹ́ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ sí ẹ̀kọ́ nídìí àwọn pẹ́ẹ̀fù yẹn lásán ìyẹn náà ṣe kí ni ó wà ń bíbà gbogbo ẹ̀ ni mo ní tó bá dẹ̀ yẹ pé òróró ìṣẹ́gun òróró àánú òróró túdé ilé ayé yìí kọ́ ló ń ṣàánú Yorùbá mi máa sì jókòó máa wọ bá ipò olúwa àwọn gbogbo ló ṣiṣẹ́ bí wúwàdé olúwa máa ní kíni ṣé dandan ni kò rí wọn dàbí kógun ti ṣe àwọn kan wà tó jẹ́ wípé ẹ̀ ní mọ̀ wọn wá dẹ̀ máa gbógun ti yàn nínú ayé mọ̀ wọn kì í ṣe péjọ ní kọ́ńtrátì papọ̀ kì í ṣe pé nǹkan jọ dà yín pọ̀ wọ́n á dẹ̀ máa ṣàgùn síyàn ẹlòmíà kàn fi ọkọ̀ ẹ̀gùn nǹkan burúkú síyàn nǹkan yẹn á dẹ̀ ṣiṣẹ́ ṣùgbọ́n tẹ́ bá ti ń lo back to sender gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gobi ròyìn kó máa padà sẹ́dọ̀ wọn gbogbo ẹni tẹ́ bá ti ń lo àwọn nǹkan ṣẹ́gun gbogbo ọwọ́kọ́wọ́ tẹ́nibọ̀dì lè gbé ogun yá máa ṣẹ́ ni ṣẹ́rí àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ti ṣe síyàn títí tí ó bá ṣiṣẹ́ wọn á lájẹ́ ni wọn á lólógùn ni wọ́n ti gbé yín wò ni kò ṣiṣẹ́ ni kípa ayé má ká mi ó wà available ìmọ̀ òkùnkùn kó má ṣẹ́ lórí ayé mi àwọn nǹkan tẹ́ lè lò fún gbogbo nǹkan bẹ́ẹ̀ ó wà available ìyẹn ti dúró bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan pápápá la fẹ́ ṣe bá wa ṣe ètò bákan náà product iléeṣẹ́ TL Natural Aba gbogbo ẹ̀yin tẹ́ ìrọ́kùnrin dóyin dáadáa tẹ́dẹ̀ ní olókóńtòsí tí ò lè dóbò dáadáa ẹ wá àgúnmu manpower òun ni tí manpower rẹ̀ ajẹ́bídọ́ èmi fi ọwọ́ ẹ̀sọ̀yà fún yín pé wọ́n á dóyin inú yín á dùn ara yín á balẹ̀ gbogbo ìtara yín ń wọ́ kó kiri yẹn tó bá gba yín mú lẹ́ẹ̀kan tó bá lo eléyìí kò sí bí dáàdì yẹn ṣe lè dàgbà tó bá gbé lura tó bá gba yín mú ara yín á balẹ̀ kò ní sunkún mọ́ ó máa wọ̀ ní ṣe because wọ́n á tẹ dùn wọ́n á tẹ Jésù lọ́kọ̀ o ẹ wo ti diabetes lélẹ̀ yìí tẹ bá ní diabetes confirm one kò sí bí diabetes yẹn ṣe lè strong tó ẹ ṣàtìrà 2 pack nǹkan tẹ̀ ń wò lọ́wọ́ mi kẹ́ ẹ lò diabetes yẹn bá dágbére ẹ̀yin tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ló pa ayé ló kó ogun jẹ̀dí agúnmu ni o jẹ̀díjẹ̀dí ńlá wà small size lélẹ̀ agúnmu jẹ̀díjẹ̀dí gbogbo jẹ̀díjẹ̀dí yẹn máa lọ gbogbo kó yín tó ti kú jẹ̀díjẹ̀dí tẹ̀ yín àgbẹ̀ pin ìgbẹ́ ẹ̀jẹ̀ yẹn ẹ̀ tún gbúwẹ̀ mo máa bá yín ti gbogbo ẹ̀ ó máa ti gbogbo jẹ̀díjẹ̀dí tó ti store sí gbogbo ríkèríkè ara yín yẹn ó máa tì síta àṣírí yẹn náà lélẹ̀ èwo ló tún kù wig àní mo kó gbogbo ẹ̀ pé ní Lady K lọ́mọ gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀ o ẹ wá ra wig gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig ẹ bá mi ṣí ètò mo ṣe ń fast mi fẹ́ kí fídíò yẹn gùn ni gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra wig any latest wig
mo ná àwọn wig lóríṣiríṣi braid wà àwọn oní coils wà àwọn lọ́gùn wà àwọn afro gbogbo wig ni mo ní bíbá tẹ́ bá fẹ́ tó gòdè bàdí ó wà gbogbo ẹ̀yin mọ́mì mi ẹ wá ra wig fáwọn sisters mi àwọn sisters ló máa like long wig mo ní gbogbo ẹ̀yin mọ́mì tẹ́lẹ̀ àwọn sisi ẹ ra wig fún wọn and they will love it they will love it ẹ yẹ ká tọ́jú àwọn ọmọ wa nítorí ẹnìkan nítorí ọ̀la so mo bẹ̀ yín mo rọ̀ yín gbogbo ẹ̀yin mọ́mì mi ẹ wá ra wig ẹ wá ra fáwọn sisters ẹ wá ra wig fún wọn èyí lè wọlé báyìí sí with pendant with pendant tó mú yes gidi ó wà bí báyìí owó pọ́kúpọ́kú mo ta jewelry ní owó mọ́jà gbogbo ọjà mi mo ṣe sales aṣọ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tí aṣọ tẹ́lẹ̀ ẹ wá ra sales lọ lọ́wọ́ báyìí aṣọ $50 ti di $30 aṣọ $50 is now $30 sales lọ lọ́wọ́ báyìí láfta iléyá mi ò bí máa ṣe sales mọ́ ó dẹ̀ tún dé after December nìyẹn so ẹ tètè wá lákòó tẹ fẹ́ rà ń sìn yìí ojú òní tí wà àdúrà gbogbo wa máa gbà so gbogbo àwọn wíìgì tẹ bá fẹ́ àwọn wíìgì lóríṣiríṣi àwọn fáfáì wíìgì tó bá jọ back ṣùkú pick and drop mo láwọn wíìgì tó fine ẹ̀yin ìyá mi ẹ má dọ́ lára yín wíìgì wà lóríṣiríṣi ẹ wo tọwọ́ mi braid ni ẹ wò ṣe ti rí black ẹ náà wà o ní tó tún wá ṣerú eléyìí báyìí tó tún wá jẹ́ small braid tí ò ṣe big braid gbogbo ẹ̀ ni mo ní bíbá yìí wíìgì yapa tẹ bá gbọ́ ó pọ̀ yẹ́yẹ́ wíìgì ó pọ̀ ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ rú kan náà mẹ́ta wàhálà yẹn máa rí gbogbo ẹ̀yin mọ́mì tẹ bá láwọn sisi ẹ jẹ́ kó ra rú wíìgì kan náà kó fi káàkó tẹ́ bá dẹ̀ fẹ́ ra rú kan náà fún wọn àwọn another ones ó wà lóríṣiríṣi tó bá dẹ̀ jẹ́ pé àwọn onísúnsún yẹn náà ni àkọ́fí bẹ́ẹ̀ ló ní súnsún iná ẹ̀yin tẹ́ bá tọ́lọ́ bá lẹ̀ máa lock ẹ máa jẹ́ lock ẹ̀ ní ohun nìyí ohun ní ó fàìn gan ó ṣe máa dúró re lórí yìí nì ó ṣe máa mu nìyí ó fàìn gan dáadáa so ẹ pè mí kẹ́ wá rajà ojú òní tí ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Lady K ẹ má wàá gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Nàìjíríà tẹ́ ní department tẹ́ máa lọ́ọ̀jì sí just 2 minutes drive sí Ìkẹjà eléyìí yàtọ̀ síta polówó tẹ́lẹ̀ ẹ̀yin náà mọ̀ pé mi ò ń gbé ẹ̀ṣà wá sórí platform mi tẹ́ bá tún wá gbọ́ pé lè tún wá lẹ́tìkẹ́ fídíò tẹ́ ẹ̀ ń wò látẹ̀kan àwọn apartment lẹ́ ń wò ń bẹ̀ o àwọn apartment 2 minute drive sí Ìkẹjà ni gbogbo fídíò tẹ́ ẹ̀ ń wò látẹ̀kan tẹ́ ẹ̀ rí àwọn ilé tó ń ṣílẹ̀kùn ní tó ń ṣe gbogbo ẹ̀ nínú ẹ̀yẹn apartment ni ó fine 24 hours light gbogbo nǹkan ló pé síbẹ̀ gbogbo nǹkan ló wà ń bẹ̀ so ẹ pè mí o kí fún yín ní phone number àwọn ojú òní tì yín o ẹ ṣé gan.